nti a fe ba wa so ohun na ni pe kini awon isele ti o sele lori ile tutun nta agbale wo pelu e ohun na ni kini ijo gbende alkiyama akoko a fe ka lo mo pe melu melu ni to po ya nti ran ni awon orisirisi medumedun aye awon nkan oso aye awon nkan to se pe ni o n soju loyin yo ma fa ni mora pelu awon awo re to rewa lorisirisi nkan to nbe nu aye ta wa yi o po repete sugbon mumi ni ododo ko gbodo je ki gbogbo awon nkan won yen deceive ohun ko gbodo je ko ma ti hun girigiri nitori pe mumi ni ododo lati ni igbagbo pe gbogbo awon nkan yen lo si ma pada pare gbogbo e lo ma pada ye pe iye re yo si ma je pe kini ijo gbede el kiyamo ti de niyan ijo keyin ti de so mumi ni ododo je ki gbogbo awon nkan medumedun aye abi awon oso aye yen ko se kini ko ma ti ohun kaakiri abi ko ma wa deceive ohun fun di eleyi inigbagbo si ojo ikeyin tin se je gbe jale kiyamo kiyan nigbagbo si daada o ma nje kiyan ma o ma se ni loju kokoro lati ma se daada ni a ma ti ni lati ma se daada kiyan sa ma se daada ni lopo lopo yanturu bakan na o ma ndi gaga eni kuo ni bi ima se aida emi a se aburu o ma ma di gaga eni kuo nbe ni tin e ba ti nigbagbo si ojo ikeyin daada olorun baba leke olosun alquran pe eleyi o a fin se wa si ni fun enike ninu yin to ba gba olohun ba gbo to si gba ojo ikeyin gbo ninu awon isele ti o sele ni pele ni gbeyin igba ohun na ni imititi imititi ti ile aye o mi eleyi yo sele ti o ba ti di ijo igbuja ni kiyamo leyin igba ti awon eyan ba njade kuro ninu sare won to lo n gbo won jide to njade kuro ninu sare won ni imititi imititi ti gbogbo agbaye ti o mi yo sele awon kan ni rara pe imititi ti yen ile aye lo ti ma sele siwaju ojo igbuja ni kiyamo to ba ti ku dede ki jemu ni kiyamo to ni kini imititi ma sele imititi yo sele gbogbo awon oke wa pata awon apata gbogbo awon oke won wu won kuro ni gbogbo awon aye ton wa ti gbogbo won wa da gege bi yorin won da bi yorin won tu wa da gege bi kini bi owu to se pe ni afonka apulubulubu to ye pe ni afonka o ma wa da bi eruku ti gbogbo a ma fon gbogbo e ka to ma da bi eruku to se pe ni ategun ma kan de a kan se kini a gbogbo e lo ni olorun baba leke ola o so na ku wa ni pe je to se pe ni jeyen jeyen bele ki awon to se pe ni gbogbo san gbogbo awon oke gbogbo awon apata o ma fo ni fifo gbogbo e ma wa da gege bi kini eruku ti a se kini ti a pulubulubu gbogbo sanmo o ma di nta fo to ma niwo to ma ti sanmo ti wo ma wa be ni wa ninu sanmo to ma wa ti awon ewe to ma wa di awon oju ona a di oju ona fun awon malaika to se pe ni awon malaika o ma se kini won ma so kale lati sanmo sanmo ma fo ti sanmo ba fo awon malaika o ma je lati ni won ma so kale lati sanmo debi pe sanmo a wa di nti o le ti o ni ni agbara mo bu se labo se tele a weak awa pon gege bi kini gege bi epo ta gbe sori na to ti pon be ni sanmo o se ri olohun o si se kini olohun baba leke ola yo ka sanmo ku nle olohun baba leke ola o so na ko an ba bi pe ijo to se pe ni a ka sanmo ku nle gege bi eyan se n ka awon iwe sinu tira iwe register sinu tira eyan re se n ka be la olohun ba se ma se kini la se ma ka sanmo omo afa wa ibnu abbas o ni pe kini itumo e ni pe gege bi eyan se n ka awon iwe eyan ma ka awon iwe jo eyan ma ka awon paper jo teyan ba ti n ka awa ka gege bi ra se ka a ka sinu o ma wa di tira ta ka awon iwe pelebe sinu e ijo ta wi ohun ni ijo to se pe ni won ma yi ile pada si ile mi a ma yi ile ma di ile mi anabi wa muhammad ike olorun sallallahu alaihi wasallam ko ma ba oni pe kini to ba di jo gbe kiyamo si ba jo gbe kiyamo ile ma da gege bi o ma ile ma di bread kan to se pe ni o ma wa lowo olorun ba yo ma olorun ma yo ma yi sotun yososi ni owo olorun ba ba leke ola gege bi kokan nu yin bo se yi bread e sotun to se yi sosin lori rin ajo bread ta wi yo wa da gege bi nkan yo di nkan alejo fun kini fun awon ara alujo na to ba ti je gbe kiyamo bakan na san e orun a ma ka orun ku nle olorun o ka orun ku nle to se pe ni imole orun o lo imole ma lo orun ma orun to mole ka ri gbogbo aye bi ma wa din to sokuku ti o ni simole lara e mo olorun baba leki ola so na quran ba wi pe ni tigba ti orun ba din ta ka ku nle ti mole e lo ibn abbas o ntumo e fun o ni ntumo e ni pe kini o ma sokuku birimu oku ma orun ma din ti imole ara e ma se kini to ma ku
anabi wa muhammad ki olorun ati olorun ko ma ba o so o ni pe kini ati orun ati osupa o meji le olorun ba o ka ku nle ni o ku ni jo gbe ndele kiyama to ba ti ku an si se isiro ise awon eniyan wa se ise gbogbo ise to ni kaloku se yo se isiro e isiro ise to ba je isiro ise irorun isiro ise to rorun ohun na ni pe kini ki olorun ba o ba le ki ola ko wo tira eru re tin se mumi ni ko wo bayi ko si samoju ku ofun ni gbogbo awon asise e sugbon eni keni to ba se pe ni won ba se fanfa ni bi isiro ton ba ton bi li bere lotun lo si iru eni be ko si tabi sugbon yo je iya gege bi anabi se fi se kini bo se fun wa ni ro nbe bakan na ni jogbe kiyamo o ma won awon ise wa ta se mumu ise to se ndada mumu so iwo mo ya mi to ngbo mi biyanju biyanju ko je ki awon ise re re ko po je ki osuwon ton ma fi mo ise re re je ko je osuwon ti o wuwo ti o kun yada pelu awon ise re to nse ati awon iwa daada fun jele biyanju biyanju lati ma se daada lopolopo ko si ma wu iwa daada ko le je ki osuwon ise re re ko kun keke ni jo ngbe nde alikiyamo anabi wa muhammad kera ti lele ko won ba o ni ko si nkan kan to fi nwuwo ju ninu osuwon ti mumini to ma fi wuwo to ninu osuwon ise ta ma fe won ise mumini nje pe na kiyamo ko si n to wuwo to iwa daada iware ti eyan ba nwu laye ta ma fe won osuwon ise nje pe na kiyamo iware iwa daada o ma nse kini o ma nikimi ni o ma ntesuwon to ma je ki osuwon ise re e ko se kini ko tete ko tesuwon daada leyin eleyi ta ba ti won ise tan ton won ise onikaluku tan awon ara alejo na won ma se kini won ara won balẹ sinu alejo na bakan na awon ara na ara won balẹ sinu alejo na atemi ati re to n gbo mi ko lo njo ko lo nse wa ni ninu awon ara alejo na njo gbe ki amọ bakan na a o ri gbogbo awon malaika to se pe ni won ma ro kirika aliara se olohun oba won ro kirika gbogbo kini aliara se olohun oba awon malaika yo ro kirika won si ma se afomo fo olohun oba won ma se afomo fo olohun oba won ma yin won ma dupe fun olohun won si se dajo laarin gbogbo eda pelu ododo pelu dede olohun won se dajo won si ma so bayi njo na pe kini ope ni fun olohun oba eyin ni fun olohun oba oba gbogbo agba nla aye.